Hi everyone, welcome to my channel. Orúkọ mi ni Ṣàngó Ṣínà tí mo jẹ́ ọmọ bíbí ìlú Òṣogbo nílé Ajábálá. Ìran bàbá mi ní sì ṣe iṣẹ́ tí mo ṣe yìí, èmi nìran kẹta. Iṣẹ́ Ṣàngó tí mo ṣe, àwọn bàbá mi a máa dọ́ká wa máa dèrè. N ò sì kọ́ iṣẹ́ yìí, mo bá lọ́wọ́ bàbá mi ni. Torí pé tó lógìnì bá mi àjà, tó bá mi, a sì júbà bàbá rẹ̀ lọ́rùn. Ìbá bàbá mi lónìí, àdáṣe báyìí náà sì ní sí ìwọ̀n mọ ìbọ̀ gbọ́dọ̀ wọn mọ́. Lórí ìran bàbá mi, eléégún apidán ni án. Tí a sì gbóná gbé àyẹ́ pé di Ṣàngó iná bí a sí. Nílùú Òṣogbo lónìí, kò sẹ́ni tí ò mọ bàbá mi. Egúnfẹ́mi Àmọ̀wó ọmọ Dákẹ́jà bí èṣù ọkọ̀ gògó. Ọ̀pá pẹ̀rẹ̀ dí igún wèrè, àdálà àbẹ̀kù dídí inú mọ́lẹ̀ tí mú burúkutu. Eégún burúkú abita pé lẹ́yìn ọ̀fà pẹ̀rẹ̀ dí igún wèrè. Ìran bàbá mi ní ṣiṣẹ́ Ṣàngó ní sì pidán. Bẹ́ẹ̀ ṣe ń wò mí yìí, n ò kọ́ iṣẹ́ yìí o, mo bá ni. Gẹ́gẹ́ bí mo ṣe sọ ṣáájú pé ìran kẹta, èmi ni ìran kẹta. Nígbà wọn ó sì bí mi lélẹ̀, ṣùgbọ́n ìtàn ti wà nílẹ̀ tẹ́lẹ̀ tí bàbá wa ti sọ nílẹ̀ tẹ́lẹ̀ pé ẹni tí ó gbé sẹ́yìn kéde tó bá dé fúnra rẹ̀ ní Ṣàngó ṣe kí ni ó fàyọ. Nígbà mo wá bẹ̀rẹ̀ sẹ́yìn, ìjọ mo kọ́ bẹ̀rẹ̀ sẹ́yìn, àlá ni mo lá tí bàbá mi lápè ní Egúnfẹ́mi Àmọ̀wó ọmọ Dákẹ́jà bí èṣù ọkọ̀ gògó. Òun ló kọ́kọ́ gbóná níṣẹ́ yìí. Mo bá láàlá, mo ṣe rí lójú ọ̀nà, wọn ò mọ̀ rí, wọn ò rí rárá, wọn èyí láàlá bí mi gan. Nígbà mo wá láàlá, mo rí pé mo rí Egúnfẹ́mi bí mo ṣe wọṣọ yìí náà ṣe wọ̀ yìí. Ní bá ń jó, ní lù, ní bá ń sọ fún mi yí pé bá a ṣe ṣeré o, bá a ṣe ṣeré, bá a ṣe ṣeré. Tọba wá tó bá ṣe sọ wá rí gbogbo tí mo wá fi hàn yìí o. Tọba ti débi báyìí, sọ fún bàbá rẹ̀, tó bá ti débi báyìí, wọ́n ò rí gbogbo agbára táwọn máa ń lò ní jọun, táwọn kó pamọ́ sí. Ìgbà mo wá tají, mo wá lọ bàbá mi, mo wá ṣàlàyé fún un. Bí bá mi ṣe bú sẹ́kúnnu. Pé pé lóòótọ́ ni. Ibi tí Egúnfẹ́mi Àmọ̀wó Dákẹ́jà bí èṣù sọ fún lójú oorun, lójú àlá, tí mo sọ ń bá mi, ibẹ̀ ni wọ́n ti rí gbogbo irinṣẹ́ yìí, gbogbo agbára tí Egúnfẹ́mi ń lò pátá, àti tó gbé fún lójú oorun ń bẹ. Kò sẹ́nìkan tó kọ́ mi iṣẹ́ yìí o. Bí ẹ̀ ṣe ń wo aṣọ yìí, ìran kẹta ló ti lò, igba Ṣàngó nì. Ìran kẹta, èmi ni ìran kẹta tí mo lo aṣọ yìí. Bẹ́ẹ̀ sì ṣe ń wò wáyìí, tẹ́ ń wò ń bẹ́ẹ̀ ṣe ń wò yìí. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, iṣẹ́ yìí kò síbi tá àti ìṣe dé, ìlú èbó nìkan láti ìṣe lọ. ṣùgbọ́n a sì ní ìgbàgbọ́ wípé láìpẹ́ láì jìnnà
ìlú Ìgbòho jìnnà sí Alẹ́sìn. mo ti ṣiṣẹ́ yìí níwájú President Yar'Adua nígbà ayé rẹ̀ ní Eagle Square l'Abuja ní 2010. Ọlọ́run dá local government l'Óṣogbo bí ló sponsor mi lọ́dún náà. àwa mẹ́ta náà gbà láàyè ká iṣẹ́ níwájú President Yar'Adua nígbà ayé rẹ̀ nígbà ní Eagle Square. èmi number one tí mo kọ́ play ńgbà mo bẹ̀rẹ̀ ṣẹ́ báyìí Yar'Adua gan dìde nínú glass tó wà tó ní nǹkan tó jù lọ l'Abuja Carnival. lẹ́yìn ìgbà náà tá a dé mo tún represent Ọ̀ṣun State Cultural Troupe ní Culture Week tán ṣe mo ṣe pò kínní. certificate ń bẹ lọ́wọ́ mi bẹ́ẹ̀ ṣe ń wo yìí láyé Governor Oyinlọ́lá Ọlákúsóyè èmi mo ṣe pò kínní bẹ́ẹ̀. gbogbo àwọn àṣà l'Ọ̀ṣun State yìí pátá la wá pàdé ní stadium. àwa mẹ́ta péré náà mú èmi number one. àtúwà lọ sí àwọn mẹ́tẹ̀ẹ̀ta àtúwà lọ sí competition ní Ada Macon Golf. ìgbà tá a parí èmi náà mú fún first ní ọdún náà torí mo sọ́njọ́ náà mo wípé nígbà tí mo wà lójú agbo àwọn tí ń wò mí sọ pé èsè mi làwọn rí wọ́n ní èsè mi pé rárá kì í ṣe mi sẹ́ wọ́n ní boy yẹn èèbó kan ló sọ mí ní dangerous boy nígbà tí mo gbé odó sáyà tán bẹ̀rẹ̀ sí ní gúnyán láyà mi ló sọ mí dangerous boy. ní ìgbà náà tó jẹ́ wípé níbi iṣẹ́ yìí láti ṣe play fún èbó nígbà náà. ìgbà tí mo ṣe gbogbo yẹn tán mo tún wá jẹ́ ọ̀kan pàtàkì nínú sí àṣà nílùú Òṣogbo yìí tó jẹ́ pé tẹ́ bá ń gbọ́ Ṣàngó Ṣínà Cultural Troupe kò pé méjì l'Óṣogbo yìí kò pé méjì ní tó bá sì jọ mọ́ ohun là fi ń wó ohun. ẹ̀rí pàgbà tẹ́ rí mínísìn ẹ̀rí ń bàtà lẹ́gbẹ̀ẹ́ mi ó ṣe kó rínu ọ̀rẹ́ ni bàtà bá Ṣàngó ṣe wọ́n iṣọ́ ta ara wọn ọ̀rẹ́ ní án. ó nídìí tí bàtà fi jọ́ rẹ̀ Ṣàngó toró ní ìlú tí Ṣàngó gan máa jó níjọ́un ìlú Ṣàngó gangan tí ń jó níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ó ní ìlú tí ń jó ìlú tí ń jó tẹ́lẹ̀ náà pè ní Kànàgún Ṣàngó gan máa jó. ṣùgbọ́n wá di ọjọ́ kan nígbà tí Ṣàngó bá bẹ̀rẹ̀ ayẹyẹ báyìí tí Ṣàngó bẹ̀rẹ̀ tó jọ ọdún Ṣàngó gangan tí ń sọdún wọ́n wá sọ fún Kànàgún wípé kó lọ rè rúbọ ọdún Ṣàngó tí ń bọ̀ rúbọ o torí táwọn rí kó ọdún yìí lè bá yíyọ ìwọ Kànàgún. ó wá dáhùn pé òun o kò sẹ́ni tó mọ̀ ọ́ ṣe tóun. ń gbọ́ di ọdún dé èyí Kànàgún ọdún dé ètùtù ẹbọ tán ní kó rú ńgbà náà kò rúbọ. bàbá nígbà ìwọ Kànàgún ó yá pé Ṣàngó jáde ó lùlùlùlùlù Ṣàngó jáde ó lùlùlùlù Ṣàngó ọ̀bọ́ta sọ́dún ṣé sábùkù lélẹ̀. wọ́n yìí ti sọ fún bàtà àti àwọn ìlú míì náà pé gbogbo yẹn ṣètùtù ẹrúbọ àwọn yòókù ṣètùtù Kànàgún nìkan lónìí ò lè ṣètùtù tó yẹ pé torí ọ̀gá lòun kò sí ìlú Ṣàngó tó wọn mọ̀ gbogbo tó bá lù fún wọn bí Ṣàngó dákọ́ má jáde. nígbà tó yíwọ́ fún Kànàgún làwọn ẹmẹ̀wà Ṣàngó wá dà pé ojú ọ̀gbọ̀rọ̀ tí bàbá o lónìí ọdún ojú ọ̀gbọ̀rọ̀ tí bàbá o ojú ọ̀gbọ̀rọ̀ tí àwọn oníṣẹ́jú ọ̀gbẹ̀rí náà wá wá kàkejì pé ọyá náà bá ta ṣàṣà wọ́n lọ sílé bàtà wọ́n bá bàtà ní wọ́n bàtà so ti rúbọ náà ti rúbọ ọyá so ọwọ́ kan tó pe Ṣàngó báyìí Ṣàngó bá dáhùn bí Ṣàngó ti bọ́ta ni ló dífá fún láti ọdún náà tí bàtà ti jẹ́ ọ̀rẹ́ Ṣàngó tí Ṣàngó òfin lòlù mímọ́ ju bàtà lọ ló dífá fún bàtà tó fi jẹ́ ọ̀rẹ́ Ṣàngó. ìdínú tí bàtà fi jẹ́ ọ̀rẹ́ Ṣàngó dò ní pé bẹ́ẹ̀ bá ti rí Ṣàngó ẹ rí bàtà bẹ́ẹ̀ bá ti rí bàtà ẹ rí Ṣàngó. ẹ wo nǹkan tí mo sì mú lọ́wọ́ là ń pè ní ose Ṣàngó ni
ó ní agbára tí Ṣàngó mọ́ lò èèyàn ní bẹ́ẹ̀ ṣe ń wò yìí èèyàn ní òun lọ sọ́ra rẹ̀ di irinṣẹ́ fún Ṣàngó látara oore tí Ṣàngó ṣe fún ìwọ Ṣàngó ó ṣe lóore ìyàwó gbọ́dọ̀ jí ọ tógun bá ti dé òun ni Ṣàngó mọ́ lò gbogbo ibi tí Ṣàngó bá nà sí báyìí iná ni gbogbo bá dé gbogbo ibi tó bá nà sí báyìí iná ni gbogbo tó bá nà sí báyìí iná ni gẹ́gẹ́ bí iná fi máa ń pè ní ose èèyàn ni tẹ́ bá wo ṣe ìgbà pé orí èèyàn ló wà ń bẹ̀ tí Ṣàngó bá bínú tán òun ni máa fi ose sọ́wọ́ ọ̀tún ń bínú lọ́nu yóò fi sẹ́rẹ́ sọ́wọ́ òsì ń bínú nu ṣùgbọ́n tó bá ti dá sẹ́rẹ́ padà sí ọwọ́ ọ̀tún báyìí náà sọ pé àkànbọ̀ yájà ni Ṣàngó ló ní sẹ́rẹ́ tí bá ti mi sẹ́rẹ́ báyìí ń súre nu gbogbo tá a ti sọ ló gbẹ̀ntẹ́ ń gbọ́ mi lónìí nílé lóko ni lọ́la bàbá mi lọ́la àwọn ọ̀rúnmọlẹ̀ lọ́la Ẹlẹ́dùmarè ọba tó tẹ́lẹ̀ bí ẹni tẹ́tọ́ ta sọmọ bẹ́ẹ̀ sọ́sọ́ funfun mo wí tàṣí tàṣí bàbá mi lónìí gbogbo ẹ̀ntẹ́ ń wò mí lé lónìí ikú ọmọ kò ní jẹ́ tiyín o ikú aya kò ní jẹ́ tiyín o ẹ máa rí ṣe ni o àánú Ọlọ́run yóò máa wá yín kàn ní o bẹ́ẹ̀ ṣe ń wò mí lónìí ojú tẹ́ fi wò mí ò ní fọ́ ẹsẹ̀ tẹ́ fi rìn débi tẹ́ ti ń wò mí lónìí ẹsẹ̀ náà ò ní gé o àbátálágẹ má bá wá dá lónìí lòrìṣòkè gbà bẹ́ẹ̀ ni ó rí tó àbálẹ́ oṣù ti níbẹ̀. ọ̀kadàwé. ọ̀kadàwé tí ẹ bá rí pé ẹ rí pé ńgbà tí gẹ́gẹ́ bí tí mo sọ ṣáájú tí mo sọ sẹ́yìn tí mo sọ ṣáájú tí mo sọ pé ọ̀rẹ́ ò ní bàtà jẹ́ fóníṣàngó tẹ́ bá gbọ́ ìlù tí ẹni bàtà mi lù fún mi ló tún fẹ́ mú mi gẹ̀gùn torí tí ó bá lù fún mi báhùn yóò kù díẹ̀ káàtó ló fi wá lù fún mi báhùn dandan ni kó lù toró ti mọ ibi tí mò ń bá ọ̀rọ̀ lọ ó sì mọ ibi tí mò ń lọ ń bá mi jí agbára tí ń bẹ lára mi ni ló fi gùn mí báhùn tẹ̀ ló fi gùn mí ló jẹ́ kí n dá oṣù ìpadà sọ́wọ́ ọ̀tún ẹ̀rí pé ní àfẹni tí Ṣàngó pa ló lè kọlu Èṣù ló lè kọlu Ṣàngó àfẹni tí Ṣàngó pa bẹ́ẹ̀ ni Ṣàngó tá ń rí ìlànà tá a bá gbà mọ́ láti mọ́ gbà lò kì í ṣèké kì í sì ṣàbòsí òtítọ́ àti òdodo ní Ṣàngó mọ́ bá rìn orí ìgbogbo tí mo bá ṣe tí mo fẹ́ ju mi ṣe tí ò fi run mí kò gbọ́dọ̀ run mí àdáṣe báyìí níwọ̀n ìgbọ̀gbọ̀ kò gbọ́dọ̀ run ọmọ èyí ti ṣe
bẹ́ẹ̀ ni torí pé òdodo oníṣàngó gbọ́n tẹ̀lé ó ní tẹ́ bá di pé tẹ́ bá rán Ṣàngó síyàn tẹ́tọ̀ bá ti wà lórí òdodo kò sí Ṣàngó fi ṣe ṣùgbọ́n wọ́n wà lórí òkè Ṣàngó pọ́n yóò tún wá gbé ní tọ́ba sí yóò tún wá gbé lọ láyà bẹ́ẹ̀ ni òdodo ni nítorí pé òdodo òtítọ́ oní Ṣàngó bá ṣe Ṣàngó èsèké kì í sì sọ̀dàlẹ̀ oní Ṣàngó bá bínú tán ẹ rí i pé Ọya mọ́ ṣùgbà Ṣàngó ta là ń pè ní Ọya gan ó ní orúkọ tí Ọya ń jẹ́ Ọya gangan Ṣàngó ló sọ Ọya ní Ọya Ògún lákàyè òsì mọlẹ̀ olómi lẹ́fẹ̀jẹ̀wọ̀ lásán lẹ́fìmọ̀ kí mọ̀ bóra ọ̀rẹ́ lè mi àti Ògo bẹ́ẹ̀ ni mo sọ ẹnu mi gbà á ọ̀rẹ́ ni torí Ṣàngó ni mí lèmi àti Ògún Ògún ó ní ọkọ Ọya ó sì ní orúkọ tí Ọya ń jẹ́ tí wọ́n sọ nílé bàbá rẹ̀ gangan kí ni orúkọ tí Ọya jẹ́ òun náà pè ní Yànsà ní orúkọ tí Ọya ń jẹ́ kí ni ìtumọ̀ Ọya ó nídìí ó sì ní ìtumọ̀ káàfin pé Ọya ní Ọya Ṣàngó ló sọ Ọya ní Ọya kìí sí Ògún ìdí ni pé nígbà tí Ṣàngó bá bẹ̀rẹ̀ ọdún rẹ̀ Ọya jẹ́ nìkan tọ́lọ́run fún ní ẹwà Ṣàngó náà sì jẹ́ nìkan tọ́lọ́run bùn lẹ́wà wọ́n a máa ṣeré ìdíje níbi ọdún Ṣàngó Ọya wa ó wá ìwọ̀n ń lọ sí ibì kan lọ́jọ́ náà ó wá yà wá ó wá kó iná ṣe ń bì ó di pé wọ́n ṣeré ìdíje ijó ibi tí bàbá gẹ̀gùn sí eré ìdíje tẹ́wà ṣe lọ́dún náà ó ní Ọya wá yà wá tó náà wá rí bí wọ́n ti ń jó wọ́n bá ń pín kálukú ẹni bá mọ̀ jó ẹni bá mọ̀ jó bóyá ṣe bọ́ jónu ibi Ṣàngó tí ojú kan lórí ìtumọ̀ tí Ṣàngó fi fẹ́ràn obìnrin mo fẹ́ sọ fún ojú tó sì kán báyìí ló bá rí ọkọ ilé ìwò ní à ń jó yìí àwọn mẹ̀wàá rẹ̀ wá bá pé bàbá ìní yìí kó mọ̀ jójó ṣé àyẹ̀ lè fi lè ṣàyà ni bí Ṣàngó ṣe gba Ọya nu ìwọ tó ọmọ tó báyìí tó ọmọ nǹkan ṣe báyìí tí ìwọ ẹ̀ bá darapọ̀ mọ́ mi àwọn tó máa gbé ọdún mi lárugẹ ìtumọ̀ Ọya ni pé ẹni tó yà wá sí ibi ijó ọdún Ṣàngó náà pè ní Ọya ẹni tó yà wá ẹni tó yà wá náà pè ní Ọya Yànsà gangan ló kọ rẹ̀ bẹ́ẹ̀ ni ló kọ Ọya gangan kì í sì ṣe pé Ṣàngó máa mọ̀ gba Ọya lọ́wọ́ Ṣàngó lọ́wọ́ Ògún o kọ̀ mọ́ ó pé ìyàwó Ògún ni ṣùgbọ́n Èṣù ló wá ṣe kí ni o ló dàárín àwọn méjèèjì ẹ̀bọra tí ń jẹ́ Látọ́pá ìdí tó wá fàánù ẹgbẹ́ odó tí mo fi jókòó yìí ó ní ìtumọ̀ odó táwọn odó Ṣàngó nì táwọn ń di mi Ṣàngó ò gbọ́dọ̀ má jókòó lórí odó torí àṣẹ ni kò sí tábìlì kankan tó lè gbé Ṣàngó dójú odó lọ nítorí wáyé ti dé kì í ríta mọ́ iṣẹ́ tá a sì ṣe yìí kò síbi tẹ́ ẹ pè á sí tá a lè ṣe bí ìlú èbó bá yá lónìí à ń lọ náà nu tí wọ́n sì tún jọ ẹ́ lójú kékeré tẹ́ rí o àákì náà bọ ẹnu tí náà máa jò lẹ́nu wa báyìí tẹ́ máa rí bẹ́ẹ̀ ni sísèpá gbà mú táàkì náà bọ ẹnu báyìí tẹ́ máa jò lẹ́nu wa a ti ṣe dáadáa láàmúyẹ gbà a da iná tí náà máa jò báyìí tá a sì gbé sórí àyà báyìí tó ti máa bu epo sí tí wọ́n máa jò yìí bẹ́ẹ̀ ni àwọn ẹsẹ̀ ń bẹ tó ẹ pé tẹ bá pè wá gan ẹ ní kábàámọ̀ pé pè wá kò síbi tẹ́ pè á sí tà ní lọ mo fẹ́ kẹ́ dé Elédùmarè wá àìsọ Ọlọ́run o kẹ́ dán wa wò kẹ́ wá wo tí Elédùmarè ó ṣe tó ìran bàbá mi ní ṣe kò gbọ́dọ̀ wọn mọ́ bẹ́ẹ̀ ni tó àbálẹ̀ èṣù ẹ ṣe àdúpẹ́ o
ó ní tẹ́ bá di pé tẹ́ bá rán Ṣàngó síyàn tẹ́tọ̀ bá ti wà lódòdó kò sí Ṣàngó fi ṣe ṣùgbọ́n wọ́n wọ̀ lórí òkè Ṣàngó pọ́n yóò tún wá gbé tọ́ bá ṣe tó wá gbé lọ láyà bẹ́ẹ̀ ni òdodo ni.